Ẹ jẹ́ ká jókòó. Ẹ jẹ́ ká jókòó. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún orí ọ̀fẹ́ tó fún wa ní ọjọ́ kejì ìpàgọ́ ti ọdún yìí. We thank God for the privilege that's given us for the second day of this year convention. A dúpẹ́ fún iṣẹ́ agbára tó ṣe nínú ayé àwọn ọmọ Ọlọ́run ní àná. Thank God for the wondrous work that He did in the life of the children of God yesterday. Di ọwọ́ rẹ sókè tí Ọlọ́run bá fọwọ́ kàn ẹ́ ní Wave àná yẹn. hands to the Lord if the Lord really touches you. Ọlọ́run fọwọ́ kàn ẹ́ ní àná. The Lord touched you yesterday. Ojú ọwọ́ rẹ dáradára. Wave your hands very well to the Ẹ jẹ́ God. ká káwọ́ wa sílẹ̀. Let's hands down. Fi àwòrán fún ọjọ́ iwájú. Showing a picture for the future. Ọlọ́run ló ń fi àwòrán àwọn ẹni tí ó dáhùn fún ògo. It's the Lord that is showing the images of whom He have created for glory. Nígbà tí ẹ̀mí Ọlọ́run bẹ̀rẹ̀ sí bá mi sọ̀rọ̀. And when the Spirit of the Lord keep on explaining to Orí me, Olúwa tí ó dá ẹ̀mí rẹ̀ lù mí. I saw God who poured His Spirit upon me. Ọwọ́ Olúwa wà ní gbogbo ara mi. The hands of the Lord is upon my body. Kì í ṣe eléyìí tó wúwo. It's not the one that is heavy. Nítorí pé Ọlọ́run nífẹ̀ẹ́ àwọn ènìyàn rẹ̀. But the Lord, because the Lord have love for His people. Ọwọ́ tó bá wúwo sí ara ènìyàn tàbí sí ara orílẹ̀-èdè ni pé Ọlọ́run ń bínú sí àwọn The ènìyàn hand rẹ̀. that is heavy unto a man or to a nation, that means God is angry. Ọwọ́ eléyìí wá kí àwọn ènìyàn kó lè mọ ìfẹ́ inú rere Ọlọ́run sí àwọn tó dá ní àgùntàn pápá rẹ̀. These hands come so that God can show His goodwill towards whom that He has created in His own images. Olúwa wá fi hàn mí wípé. The Lord showed to me Ǹjẹ́ o mọ̀ wípé. that, do you know, Mo gbẹnu Dáfídì ọba sọ̀rọ̀. has spoken through David the king. Nígbà tí ọba Dáfídì rí ara rẹ̀. When King David saw himself Ó sì rí Ọlọ́run. and he saw God Ó rí wípé. and he saw that Èmi jẹ́ àwòrán Ọlọ́run. that I am an image of Ọlọ́run God, ó sì dá mi. and God have created me Tí ìyanu. wonderfully Tí ẹ̀rù. and fearfully. That is the image the Lord creates us. Ó ní àwòrán yìí tí Ọlọ́run dá wa. Psalm 139 verse 14. Let us go to Psalm the word of God. 39:14. Mo fẹ́ sọ nǹkan kan fún ọ ní àṣálẹ́ yìí. I want to tell you something tonight. If you are not breakthrough within 25 years to 45 years Bí o and bá- 50 years is your problem. Bí o bá Cause lá- that problem. Bí o bá lálùyọ láti bẹ̀ láti ọmọ ọdún márùndọ́gbọ̀n sí ogójì ọdún kì í ṣe wàhálà Ọlọ́run, wàhálà tẹni. Ìwọ ló fa wàhálà yẹn. You are the one that caused the problem. Nítorí pé nígbà tí ẹni tí ó ń dá àwòrán ní ènìyàn rẹ̀ ń dá àwòrán ó dá tí ìyanu kì í wá ṣe ìyanu nìkan ó tún wá dá tẹ̀rù. That means people must fear you. They must see God Almighty when you are embrace your glory. When God created you as an image, God created you fearfully and wonderfully made. That means people must fear you when they see that the glory in you. Wọ́n gbọ́dọ̀ bẹ̀rù rẹ. They must have fear of you, Nítorí pé because ẹni tó dá ọ the one who created kò you, dá ọ lásán. He not created you Màmá for kò dá ọ bó ṣe dá erinmi nínú omi. It's not No. created you like an animal in the ocean. Ọlọ́run ò dá ènìyàn bẹ́ẹ̀. God doesn't created man like that. Gbọ́ Ọlọ́run ò dá ọ bó ṣe dá igi inú igbó. He's not created you as He created a tree No. in the bush. Ó wá dá ènìyàn ní àwòrán ara He rẹ̀. made man in His own image. Bí èmi Ọlọ́run ṣe jẹ́ ìyanu. That as I, God, that is Jẹ́ wonderful, kí àwòrán tí mo dá kó jẹ́ ìyanu. let the image I made Farabalẹ̀. be wonderful. Farabalẹ̀ kó gbọ́ nǹkan tí à ń sọ yìí o. Be attentive to Bí hear èmi what you're saying. Ọlọ́run ṣe jẹ́ ẹ̀rù. If I, as God, that is very fearful, Ó dá ènìyàn ní ẹ̀rù. He made man fearfully. Psalm 139 verse 14. Let us hear the voice of King David there. And when you are studying that Bible, allow the Holy Spirit to let you see the great point in that verses. Ẹ jẹ́ ká wo Psalm 139 verse 14. Bí a bá ka Bíbélì kí a wo ohun ẹ̀rù àti ìyanu tí ó wà níbẹ̀. Èmi ó yìn ọ́. Yes.
nítorí tẹ̀rùtẹ̀rù àti tìyanu lè á dá mi. Pause. I will praise thee, Yeah. for I am fearfully and wonderfully made. Nígbà tí Dáfídì wo àwọn iṣẹ́ rere tí àwòrán rẹ̀ ti àkúáyà tí ṣe ògo, ó wá gba ẹnu rẹ̀ sọ wípé màá yìn ọ́ nítorí pé ńgbà tó ń dá mi ó dá mi bó o ṣe dá Eliabu. When David saw the wondrous work that the Lord had performed in his life, then he concluded that God created him wonderfully and fearfully, not as he created Eliab. Gbọ́ Dáfídì rò lọ́kàn rẹ̀ rí wípé nígbà tí ìwọ ń dá mi ó dá mi bó o ṣe dá Abinadabu. David observed that when God created him, he didn't create him as how he created Abinadab. Am I talking to the children of God? Yẹ mo ń bá ọmọ Ọlọ́run sọ̀rọ̀ bí You understand the point of God? láti gbọ́ ohun ti Ọlọ́run. I am so happy yesterday night Inú mi dùn láṣálẹ́ àná. when I saw the children of God realize their mistake. Nígbà tí àwọn ọmọ Ọlọ́run tí wọ́n kíyèsí àṣìṣe wọn, They come back to that rich picture. wọ́n padà wá sí àwòrán ńlá ni. Ìgbà yẹn ni mo tó mọ̀ pé mo ṣiṣẹ́. It's that time that I know that I work. Gbọ́ kí David tó kọ orin yìí sà mo mọ̀ wípé ó ti dàrò wípé ó dá mi bó o ṣe dá Sáàmà. Now, before David can sing these as Yes. songs, he Àwọn ẹgbẹ́ ẹ̀ ni mò knew ń sọ yẹn o. that he did not create him as he created his other brothers. Ó ti rò wípé ní ìgbà tí o dá èmi o. He thought within himself that when you made me, Ohun tí mò ń rí nínú àwòrán yìí ni I'm wípé seen in this picture ó is this. dá mi tẹ̀rùtẹ̀rù àti ti ìyanu ti You ìyanu. created me fearfully and wonderfully. So tó bá rí bẹ́ẹ̀ ẹnikẹ́ni tó bá ti yapa kó ní ọ̀dọ̀ Ọlọ́run. If it is so, whosoever that deviated from God, Àwọn iṣẹ́ ìyanu tí a rán àwòrán rẹ ò lè farahàn. the wondrous word that your image has been sent for can never be manifested. Bákan náà bí àwòrán rẹ bá ń gba iṣẹ́ ìyanu So if your image are receiving miracles, ẹ̀rù Ọlọ́run gbọ́dọ̀ tẹ̀lé. the fear of the Lord must follow it up. Bí àwọn èèyàn bá rí ògo yẹn If the people are seeing that glory, wọ́n gbọ́dọ̀ bọ̀wọ̀ fún ọ. they must honor you. Kì í ṣe láti gbógun tì ọ́. It's not just to kick against you. Ohun tí Ọlọ́run fi hàn mí ni wípé God shield me. jẹ́ kí àwọn ènìyàn mọ̀ wípé Let people understand nígbà tí that mò ń dá wọn when I am creating them ní àwòrán mi in my own èmi image, fúnra mi Ọlọ́run I jẹ́ myself, God, ẹ̀rù I am full of fear àti ìyanu. and wonders. That is the way I mold them. That is where I create them. That is where I want to show them to the world. And I want them to know they are my only biological child. Bí mo ṣe mọ̀ wọ́n, bí mo ṣe dá wọn nìyẹn, mo sì fẹ́ kí wọ́n mọ̀ wípé mo jẹ́ bàbá fún wọn. Who's your father now? Ta ni bàbá rẹ báyìí? Báwo ló ṣe mọ̀ pé wọ́n dá ọ wáyé? How do you know that he made you now? Tọ́lọ́run bá dẹ́ tìyanu tí ọ̀tá bá dọ́dọ̀ rẹ tó bá halẹ̀ Bíbélì wí pé tí wọ́n bá súnmọ́ ọ ní ọ̀nà kan wọn ó sá ní ìgbà méje. And when you God has known that you created fearfully, Mo kàn fẹ́ kó máa you will ronú not ní know wípé that when enemy comes to one place, they are going to flee 7 times. you are the picture Ìwọ ni àwòrán God want to show to the world. tí Ọlọ́run fẹ́ fi hàn fún ayé. Because he know your future. Nítorí ó mọ ọjọ́ ọ̀la rẹ. Ẹ wá wo ọjọ́ ọ̀la bó ṣe ń rálẹ̀. And look at how the future seems so bleak. Ẹ wo báwọn èèyàn ṣe ń jìyà Look nítorí ọjọ́ ọ̀la. at people are suffering because of their future. Báyà tí oore ọ̀fẹ́ tí ń bá tí báyà a sì lè débẹ̀ a ṣe máa débẹ̀ náà kó tó di pé a máa parí. Mo fẹ́ kó mọ̀ nǹkan kan láàrin yẹn. I want you to know something at that juncture. Dáfídì ló ń sọ̀rọ̀ níbí yìí o. David is one that is speaking here. Ẹ wá lọ sínú mo kàn nígbà tí mò ń ka Bíbélì. When I'm searching the scripture, Ẹ wo arákùnrin ọba yìí. look at this king. Kí ni irú ọ̀rọ̀ tó ń sọ? Báwo ni inú ẹ̀ ṣe dùn tó nǹkan tó ń sọ yìí? How glad he was when he made this statement. Ṣùgbọ́n kó tó sọ wú ọ̀rọ̀ yìí. But before this statement came Ó out ti from ní him, àròjinlẹ̀. they have having good Ó thought. ti bá Ọlọ́run rìn. They have worked with God Ó ti mọrú ìhà tí Ọlọ́run kọ sí òun. and know how he is with God.
kò sí ẹni tí ó bá Ọlọ́run rìn pẹ̀lú ìfẹ́ òtítọ́ tí Ọlọ́run ò ní fi ẹ̀rù àti ìyanu hàn lára rẹ̀. No one that walked honestly with God, that God will not show fearfully with him. Verse 1. Let us read it And and understand the word of King David. Verse 1. Yes. Èmi ò máa kíyèsí ọ̀nà mi. Yes. Kí èmi kó má bàa fi ahọ́n mi ṣẹ̀. Kí èmi ó máa kíyèsí ọ̀nà kẹ́ẹ̀fìlì wọ́n pé máa yẹn I will ọba yẹn ọba tá à ń wò yẹn. The king that we are looking at, Ó ti mọ̀ wípé àwòrán Ọlọ́run ló ń ṣe. knew that he is an image of God. Àwọn tá a bá fẹ́ fi àwòrán wọn fún ọjọ́ iwájú nítorí wọ́n máa ṣe nìyẹn o. Those that Mama. wanted their image show to the future, this is what they are going to do. Wọ́n máa kíyèsára. They will take heed. Wọ́n máa wọ̀ láì rékọjá. They will be sober. Wọ́n á ní ìbẹ̀rù. They will have the fear. Wọ́n máa wọ̀ wípé tí n bá lọ ṣẹ̀ ẹni tó dá mi máa bínú. They will consider that if they sin, his creator will get annoyed. Báwo wá ni wọn ò ṣe ní ṣe rere láyé? How will not be fruitful on earth? Kà á díẹ̀ sí yes yes Mo ní yes èmi ò máa kíyèsí ọ̀nà mi. Aha. Kí èmi kó má bàa fi ahọ́n mi ṣẹ̀. yes. Èmi ò fi ìjánu kó ara mi lé ẹnu. Máa gbọ́. Nígbà tí ènìyàn búburú bá ń bẹ níwájú mi. Pause. I said, I will take heed to my ways, that I sin not with my tongue. I will keep my mouth with a bridle, Yes. while the wicked is before me. Èmi ò fi ìjánu sí ẹnu mi nígbà tí ènìyàn búburú. I will keep my mouth with a bridle, Nígbà tí ènìyàn búburú. while the wicked Bá is ń bẹ before me. níwájú. Ẹ wo bọ́n ṣe wá ń kọpí inú yìí rere. Ẹ rí. How people Ẹ are rí tí copying yìí rédì. in gospel, and how gospel turns to Torí ìgbádùn ayé. because of the enjoyments of this world. But if I don't please my creator, Bí mi no ò way for my image to enjoy pleasure in Bí this mi ò world. bá tẹ́ ẹlẹ́dàá mi lọ́rùn, kò sí bí àwòrán mi ṣe fẹ́ gbádùn. Ó jẹ́ àpèsè fún mi. Ẹ wá wọ àwọn àwòrán tó ń kọpí. Then look at the pictures, the images that they are copying. Ẹni búburú á dún wájú wọn aláwọn kánsẹ́lì wọn. And the wicked one will stand before them and say, it's cancelling them. Ó lórúkọ Jésù. I will say, in the name of Jesus. Ó máa ra pósí kékeré méjì. You are going to buy a small coffee. Owó dẹ̀ máa small dé. coffee, and money will count. Dáfídì wípé. David said, Èmi ò fi ìjánu sí ẹnu mi. I will breathe to my Nígbà mouth. tí ẹni búburú When the wicked bá bẹ one níwájú mi. that are before Torí me, pé kò fẹ́. because Kí ìyapa kó wà láàárọ̀ òun àti àwòrán doesn't òun. want My God. separation to be between himself and his image. Gbogbo èèyàn wá fẹ́ dọlọ́lá. Everyone want to be wealthy. Everybody fẹ́ máa wọ white bí $10. Want to dress up like $10. Àbí wọn parọ́? Yes or no? Yes or no? But ní dídá tó dá ìwọ owó òmùbá yóò great ju ti ẹni tó ń wọ white. As God have created you, you don't know, maybe you have been created greater than the one that you are copying. Nígbà tí Dáfídì jọba tán, ó wá rí wípé Eliabu ẹ̀gbọ́n òun kàn ga lásán ni. When David was enthroned, now he observed that Eliab, his brother, just tall. Sójà lọ́lọ́run dá. God has just made him as a soldier, Àwọn captain ojú ogun. the captain of the war. Samuel débẹ̀. Samuel got there, Ó wo fíìtì ẹ̀ pé God. look at the height and say, Ọmọkùnrin rẹ̀. this is a man. Ó gbé òróró. Put all the Ọ̀nì oil. stop dáwọ́ dúró. And God said, Mo call a kọ́. peace. I reject him. Kí ló wà nínú ayé rẹ tọ́lọ́run fi ń kọ àwòrán rẹ? What is in your life that God is rejecting your images? Sórí bó ti bi tó kọ àwòrán rẹ dé. You see to the level that your image have been rejected. Ó wà níbi tó ti yẹ kó o gbaṣẹ́. Ọlọ́run dẹ̀ kọ àwòrán rẹ. You are in a place that you need to be awarded a contract, but God rejected your Ó image. gbé bísínẹ́sì rẹ kalẹ̀ báyìí. Àwọn ẹni rere tó yẹ kó tí kò benefit lára rẹ̀ wọ́n dẹ̀ kọjá níbi àwòrán rẹ. Nítorí pé Ọlọ́run ti kọ́ nípa àwọn ìwà búburú rẹ. You place your business down, but the people that are supposed to benefit through him, they bypass you because of your wicked act. Yes, yes, Verse 2. yes. Mo fi ìdákẹ́yà di. Máa gbọ́. Mo tilẹ̀ pa ẹnu mi mọ́. Yes. Kúò lé ọ̀rọ̀ rere. Ẹ máa gbọ́. Ìbínújẹ́ mi sì ru sókè. Yes. Àyà mi gbóná nínú mi. Ẹ máa gbọ́. Nígbà tí èmi ń ronú Wow. iná ràn
mò ń ronú kí ni o. nígbà tí èmi ń ronú iná ràn Yes. nígbà náà ni mo fi ahọ́n mi sọ̀rọ̀ olúwa jẹ́ kí èmi kó mọ òpin mi níhìn-ín òde o jẹ́ kí èmi kó Ísírẹ́lì. mọ òpin mi jẹ́ kí n mọ òpin mi. Let me know my end. àti Jẹ́ ìwọ̀n mọ- ọjọ́ mi àti kí ni o. àti ìwọ̀n ọjọ́ mi máa gbọ́ o. bí ó ti rí Aha. kí èmi kí ó lè mọ ìgbà tí mo ní níhìn yes. kíyèsí Kíyèsí. ìwọ ti sọ ọjọ́ mi dàbí ibú àtẹ́lẹwọ́ Máa gbọ́ o. ọjọ́ orí mi sì dàbí asán níwájú rẹ. boss. Behold, thou hast made my days as an handbreak, and my age is as nothing before thee. Psalm 139. Psalm 139. Back 139 verse 2. ìwọ mọ ìwọ mọ ìjókòó mi àti ìdìde mi yes. ìwọ mọ ìró mi ní ọ̀nà jíjìn rere Yes. ìwọ yí ipa ọ̀nà mi ká Yes. àti ìbúlẹ̀ mi Yes. gbogbo ọ̀nà mi sì di mímọ̀ fún ọ Aha. nítorí kò sí ọ̀rọ̀ kan Yes. bí ahọ́n mi Aha. kíyèsí Yes. olúwa ìwọ mọ̀ ọ́ pátápátá Yes. ìwọ sì ṣe mi mọ́ lẹ́yìn àti níwájú Yes. ìwọ sì fi ọwọ́ rẹ lé mi Aha. irú ìmọ̀ yìí ṣe ohun ìyanu fún mi jù ó ga èmi kò lè mọ̀ ọ́ Tẹ̀síwájú. níbo ni èmi ò gbé lọ kúrò lọ́wọ́ ẹ̀mí rẹ ó ti tó níbo lèmi ó gbé lọ kúrò lọ́wọ́ kíni o. ẹ̀mí rẹ. Whither shall I go from thy spirit? ẹ má dara wa láàmú ẹ má jà dara wa láàmú. Don't let us just disturb ourselves. ọgbọ́n orí wọn ò lè jẹ́ ká là débi tí a ní èrò wa dé. Our human comprehension yes cannot ẹ get accept ọ̀rọ̀ yẹn. to the level of our thinking. bí ẹ bá dẹ̀ fọgbọ́n orí yín ṣé ó mọ bó ṣe máa dàrin àjò ẹ̀ dánù. And if you want to do it by your own human wisdom, you know how to pull it off. mo fẹ́ kí àwòrán wa wà lára àwọn tí ó máa fi hàn tí àwọn èèyàn máa wò pé àwọn àwòrán ọjọ́ iwájú a ní àwọn àwòrán rere ní àwọn àwòrán rere tí wọ́n rí àyànmọ́ wọn lò. I wanted people to see us as a people that are showing their picture of like a people who have their destiny being tẹ̀síwájú fulfilled. díẹ̀ mbẹ́. yes. níbo lèmi ò gbé lọ kúrò lọ́wọ́ ẹ̀mí rẹ Aha. tàbí Yes. níbo lèmi ò sáré kúrò níwájú rẹ Aha. bí èmi bá gòkè lọ sí ọ̀run Máa gbọ́ o. ìwọ wà níbẹ̀ Máa gbọ́ o. bí èmi bá sì tẹ́ ẹ ní mi Yes. ní ipò òkú Ah. kíyèsí Máa gbọ́ o. ìwọ wà níbẹ̀ Tẹ̀síwájú. èmi ìbá mú ìyá apá òwúrọ̀ Máa gbọ́ o. kí èmi sì lọ jókòó ní àòpin òkun Aha. àní níbẹ̀ Yes. náà lé ọwọ́ rẹ yóò fà mí Máa gbọ́ o. ọwọ́ ọ̀tún rẹ Yes. yóò sì dì mí mú tẹ̀síwájú. mo bá wí pé Ah. ǹjẹ́ kí òkun kí ó bò mí mọ́lẹ̀ Máa gbọ́ o. kí ìmọ́lẹ̀ kí ó du òru yí mi ká Yes. nítòótọ́ Ah. òkùnkùn kì í ṣú lọ́dọ̀ rẹ̀ Máa gbọ́ o. ṣùgbọ́n Ah. òru tan ìmọ́lẹ̀ bí ọ̀sán Yes. àti òkùnkùn àti ọ̀sán Máa gbọ́ o. méjèèjì bákan náà ni fún ọ Tẹ̀síwájú. nítorí Ah. ìwọ ló dá ọkàn mi Máa gbọ́ o. ìwọ ló bò mí mọ́lẹ̀ nínú ìyá mi Yes. èmi ò yìn ọ́ Ah. nítorí tẹ̀rùtẹ̀rù Máa gbọ́. àti tìyanu lè dá mi Yes. ìyanu ni iṣẹ́ rẹ Ah. èyí ni ilé ọkàn mi sì mọ̀ Máa gbọ́. dájúdájú tẹ̀síwájú. ẹ̀dá ara mi kò pamọ́ kúrò lọ́dọ̀ rẹ máa gbọ́ o. nígbà tí a dá mi ní ìkọ̀kọ̀. But look at that verse. ẹ̀dá ara mi kò pamọ́ kò ní ọ̀dọ̀ rẹ. nígbà tí a dá mi ní ìkọ̀kọ̀. ṣé gbangba ló ti dá ọ. My substance was not hidden Damilo. from thee when I was made in secret. ìgbà tó make image ẹ ṣé gbangba ni. When he made your image, is it openly? so mọ àwọn tó wà ń bẹ̀. Do you know those that are there? dárúkọ áńgẹ́lì tó wà ń bẹ̀ ńgbà tí wọ́n ń dá Ádámù àti Éfà. Mention the angel that is there when Adam and Eve were being made. mo débẹ̀ yẹn. I got into that junction. mo mi. gbogbo nǹkan tó wà lágọ̀ọ́ ara wa ó wà nínú ìwé Ọlọ́run. All the members of our body have been written in the book of God. wọ́n. Ẹ jẹ́ ká túbọ̀ yẹn kà. wọ́n á lẹ́lòmíì kò sí nǹkan tó ṣe ṣẹ́rí ńgbà tí cell of the body ẹ bá dédé ta ló láwòrán rẹ. They will say they find nothing, but I'm asking you, who have your own image? àwọn ènìyàn sì ń dẹ́sẹ̀ àwọn ènìyàn hùwà búburú wọn kò tiẹ̀ ná ní Ọlọ́run wọn ò bọ̀wọ̀ fún pé òun ni Olúwa. People are sinning. They don't observe that God is the King of Kings and is the Lord of Lords. tuntun bẹ̀ ká má sún sókè o lọ ka pọ́sàn yẹn yes. verse 16 Aha. ojú rẹ ti rí ohun ara mi ojú rẹ ṣe kí ni o. ti rí Thy ohun ara eye mi did see my gbogbo èèyàn ẹ substance. tẹ́jú mọ́ Bíbélì. Look at your Bible. kí ló wà lára rẹ tí ojú Ọlọ́run ò rí. What is in your body that the eyes of the Lord cannot gaze? ẹ jẹ́ ká ronú o.
Let us think deeply. bó o ti fẹ́ ṣe rere ó wà lọ́wọ́ ọlọ́run. The level of your prosperity Mama, be lies like in that. the hands of God. bó o ti máa jẹ́ èèyàn ó wà lọ́dọ̀ ọlọ́run. How can you become somebody in life? Lies in the hands of God. a ti mọ̀ pé gbogbo èèyàn náà ló lè complain. We all know that every Kò sẹ́ni man tí kì í can complain. complain. nítorí pé ohun tó ń dùn mí. Because what is paining ó ti me. wà nínú ìwé rẹ̀ àkókò ìgbà tí ó yọ̀ǹda They rẹ̀. have been in his book until the time that he goes to release ó it. ti ṣe èmi ní àwòrán He has ọjọ́ made iwájú. me an image for a future. pé ìwọ ṣáà máa sìn mí kí èmi máa fi ọ́ hàn bí ẹni ológo. That just be worshiping me so that I will show you as a glorious person. ìwọ ṣáà fi ọkàn rẹ fún mi kí gbogbo ọjọ́ alẹ́ rẹ kó lè dùn dálẹ́. Give me your soul that your futures might be perfectly okay. ìwọ ṣáà fi gbogbo àyà rẹ wá mi bó tilẹ̀ jẹ́ pé nígbà tó ṣe díẹ̀ Jacob rí àwọn ìkorò ní ogbó rẹ̀ síbẹ̀ ó rẹ́rìn-ín tó fi kú dọ́jọ́ Such alẹ́. me with your heart. Though Jacob passed through some sorrowful act, but at the end, laughter became his lot. ṣé àmì tó bá wà ń bẹ̀ yẹn dáadáa. Say amen Amen. if you are there. àwọn wo la dá ní tẹ̀rùtẹ̀rù ẹ ṣe àmì kí n gbọ́ Those yé. that are made fearfully. àwọn wo la dá ní tìyanu tìyanu ẹ ṣe àmì kí n gbọ́ yé dáadáa. Say Amen. amen. Those that have made wonderfully. gbọ́ mo fẹ́ kó o Listen. mọ eléyìí. I want you to know this. 2 Corinthians chapter 4. Second Kọ́ríńtì kejì orí kẹrin. ẹ já wọ Kọ́ríńtì kejì orí kẹrin. 2 Corinthians chapter 4 máa gbọ́ ẹ wá bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kínní. from verse 1. ẹgbọ́n kan tí Paul ń bá àwọn ará Kọ́ríńtì sọ níbí. Look at the statement of Paul to Lẹ́yìn eléyìí. Corinthians. After this, màá wá sọ ohun tí ó gun Sólómọ́ọ̀nù and I will tell you what are paying Solomon tó fi ń sọ tẹ́lẹ̀ Jésù Kristi. that is prophesying about Jesus Christ. tó ń worú ìfẹ́ tí Ọlọ́run ní sí òun tó fi dáhùn ní àwòrán ẹni tí ayé ò ní ní lára. That he knew about the image of God that God created him, that people will not inflicted her ìwọ and tó him. jókòó níbẹ̀ yẹn. You that you are sitting down tó there, gbàgbọ́ that you believe, kó o fi ìtara ṣe àmì ilẹ̀ mẹ́ta. and say amen with your láti alẹ́ yìí that lọ. as from kó tonight. o fi ìnira rin ìrìn àjò ayé rẹ mọ́. Amen. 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 sọ gbàgbọ́. Do you believe? yes kí ni Bíbélì sọ mẹ́. 2 Corinthians 4 from verse 1. yes Nítorí náà, nítorí náà. bí àwa ti ní iṣẹ́ ìránṣẹ́ yìí, Ẹ máa gbọ́ o. gẹ́gẹ́ bí a ti rí àánú gbà, Yes. àárẹ̀ kò mú wa. Yes. Ṣùgbọ́n Ah. àwa ti kọ̀ gbogbo ìkọ̀kọ̀ Ah. tí ó ní ìtìjú sílẹ̀. pass tá a bá kọ eléyìí lẹ̀. If we do not forsake thee, tó o bá ti jáde kó nu Ọlọ́run tó o jáde kó nu Jésù. if Bíbélì you wí go pé out from àwa Christ, kò lè ṣohunkóhun. orí bí ẹ̀yin bá ń gbénu mi bí ọ̀rọ̀ mi bá sì ń gbénu if you abide in me and I abide in you, Corinthians proceed let's go and pray yes Verse 2. yes. Ṣùgbọ́n Ah. àwa ti kọ̀ gbogbo ìkọ̀kọ̀ tí ó ní ìtìjú sílẹ̀. if you want me to continue preaching that message waste your hand. bí o bá fẹ́ kí n tẹ̀síwájú nípa wàásù God bless yìí, you. gbọ́wọ́ ìsókè. àwòrán rẹ yóò dẹ̀ jáde tòkótò. And your Amen. image will come out gloriously. yes. Ṣùgbọ́n ṣùgbọ́n àwa ti kọ̀ gbogbo ohun ìkọ̀kọ̀ a kọ́ gbogbo ìkọ̀kọ̀ tó ní ìtìjú sílẹ̀. tó ní ìtìjú sí. Àwa kò rìn lé ẹ̀tàn. àwa kò rìn ní ẹ̀tàn. Bẹ́ẹ̀ ni àwa kò fi ọwọ́ ẹ̀tàn mú ọ̀rọ̀ Ọlọ́run. ó ti tó o. But- ó ti tó o. Look But at the word of have God. renounced the at the word hidden of it. things of dishonesty, Look at not it. walking in craftiness, Yes. nor handling the word Yes. of God deceitfully, àwa kò fi ọwọ́ ẹ̀tàn mú ọ̀rọ̀ Ọlọ́run. not tẹ̀síwájú. handling the word of God with deceit. Ṣùgbọ́n yes. nípa fífi òtítọ́ hàn, Aha. àwa ń fi ara lé ẹ̀rí ọkàn olúkúlùkù ènìyàn lọ́wọ́ Yes. níwájú Ọlọ́run. Aha. Ṣùgbọ́n Ah. bí ìhìnrere wa bá farasin, Ah. ó farasin fún àwọn tí ó nù. pass. ó ti tó. But if our Fẹ́ràn gospel gbàdúrà. be hid, it is hid to them that are lost. dábì ló kí la dá ọ báyìí sọ̀rọ̀. In what image are you Eh? created now? wọn ò lè sọ̀rọ̀ sókè. Can't you say it loud? tẹ̀rù Fearfully tìyanu and Yes. wonderfully. but àwọn tí wọ́n ti jáde kó nu Ọlọ́run. But those that have came out from God, ayé ń fi kú wá wọn. the world has following after them with mo death. pàṣẹ. My command. kú ayé tó bá wé mi àti ẹ yóò padà sọ́dọ̀ wọn. Amen. We go back to him. gbọ́ Listen.
nígbà tí Solomon ibi ìlànà parí ẹ̀ sí. When Solomon saw this is where we are going to tí end it. Solomon rí wípé. When Solomon observed a kàn fi àwòrán Jésù hàn ní. that the image of Jesus has been shown to ó him. ti rí àwòrán Jésù nínú He has Ọlọ́run. seen the image of Christ in God. ó wá bẹ̀rẹ̀ sí wá wò pé ó yẹ kó o máa cherish Ọlọ́run And ni. he said that you kó o supposed máa to pọ́nlé. cherish God, to honor God. Song of Solomon. Let's go there. Chapter 4. Ìwé orin Solomon. Orin Solomoni. tí a bá rí nǹkan tó ń sọ bí ó sọ Chapter nípa ìfẹ́ Kristi. Here he's talking about the love of ṣùgbọ́n Christ. ó appreciate àwòrán rẹ̀. He appreciates his image. pé ìwọ Ọlọ́run ló ṣe àwọn nǹkan báyìí. That you, God, you are the one that made all these things. máa wọ bó ṣe ń ṣe ló yẹ kémi àti ẹ máa ṣe. As he did, orin that's how Solomon we're orí kẹlẹ ẹsẹ̀ supposed to kìíní do. yes Songs of Solomon chapter ìwọ 4 ní verse 1. ẹwà máa gbọ́ o. olùfẹ́ mi Ah. wò ó Ah. ìwọ ní ẹwà yes ìwọ ní ojú àdàbà lábẹ́ ìbòjú rẹ. boss ṣẹ́rí gbogbo nǹkan tá ń kà. Behold, thou art fair, Yeah. my love. Uh-huh. Behold, thou art fair. Ah. Thou hast dove's eyes within thy locks. mami gbogbo tí Solomon ń sọ bí kì í ṣe àwọn ìyàwó tó kójọ ló ń sọ. All what Solomon is saying here is not making the, Mama. utter this statement to his wives. ọ̀rọ̀ tí wọ́n ń kà jáde mẹ́yẹn kò sí ọ́nì mbẹ́ àbórí ọ́nì. The word Sweetheart, that we are reading sugar here pie. is not ṣúgà kílẹ̀ mọ́ pé. sweetheart. ẹ tún sọ̀rọ̀ Honey. ṣúgà wo ló ń ṣe kí ni búrẹ́dì àpáìlì ṣígà ìmàìtí ó ti wà nù tí yẹn already. It's already in that tea. àbí bọ́ǹfìtà ò fi ṣúgà sí tiẹ̀ ó wà mẹ́ mílò ńkọ́ Ovaltine ńkọ́ ẹ pàtẹ́wọ́ lọ́wọ́ Jésù Clap for Jesus. But this king is always appreciate God. You are my image. I must praise you. I must bow before you. Ọba yìí mọ rírì Ọlọ́run pé ó jẹ́ àwòrán rẹ̀. Màá pọ́n lé, màá sì wólẹ̀ níwájú rẹ̀. Yes, yes. wò ó What? ìwọ ní ẹwà olùfẹ́ mi wò ó ìwọ ní ẹwà ìwọ ní ojú àdàbà lábẹ́ ìbòjú rẹ Máa gbọ́. irun rẹ dàbí ọwọ́ ewúrẹ́ Yes. tó dùbúlẹ̀ lórí òkè Gíleádì Aha. èyí rẹ dàbí ọwọ́ ewúrẹ́ Máa gbọ́. tí a rẹ́ ní irun Yes. tí ó gòkè láti ibi ìwẹ̀ wá Aha. olúkúlùkù wọn bí èjì rẹ Yes. kò sí ọ̀kan tí ó yàgàn nínú wọn Máa gbọ́. ètè rẹ dàbí òwú òdòdó Ẹ máa wọ́n ṣe appreciate ohùn rẹ sì Ọlọ́run. dùn Aha. ẹ̀rẹ̀kẹ́ rẹ sì dàbí ẹ̀la pomegranate Ṣé gbogbo kan ohun tó ń sọ yìí ojú tóbìnrin lọ? Máa lábẹ́ gbọ́. ìbòjú rẹ Yes. ọrùn rẹ dàbí ilé ìṣọ́ Dáfídì Máa gbọ́. tí a kọ́ fún ìhámọ́ra Aha. lórí èyí tí a fi ẹgbẹ̀rún àpáta kọ́ Yes. ohun gbogbo wọn jẹ́ àṣà Ó ti tó. àwọn alágbára. Ẹni tá a bá dá tẹ̀rùtẹ̀rù, a appreciate Ọlọ́run The bẹ́ẹ̀. one that is made Mo ti débi tí mo ti ń fearfully lọ will àgbàdo. appreciate God like that. Dídé Fearfully. lórí ẹsẹ̀ rẹ dúró. Rise up on your feet. Olúwa wípé Said, mo dá tìyanu I tìyanu. have made you wonderfully. Àwọn wo lọ́lọ́run dá bẹ́ẹ̀ dídé? Whom that God have created like that. Ó máa gbàgbé òṣì rẹ lálẹ́ yìí You will pátápátá. not forget your poverty tonight. Mi ò rí àwọn kó sàmì dáadáa. Those who know that echo sound amen. O ò ní rántí ìyá yẹn má You will lágbára not Ọlọ́run. remember that suffering anymore. Ṣùgbọ́n gbọ́dọ̀ mọ irú dídá tá a dá. But you must know how you are being made. Tí bá sàn kankan sí, mo kàn illustration náà ni o. I am just giving you an illustration. Mo ń ṣe àwọn àlàyé. Èèyàn ń bọ̀ lóko. Someone is coming from the farm. Ṣé kò tiẹ̀ rí nǹkan kan pa ni? Does he not have anything to kill? Nígbà tó kù díẹ̀ tó máa délé. When it's a little few meters to get to, Èmi ò mọ̀ báyá Maggi kí o ní Jacob lọ́ọ̀ lò tó fi lọ ṣe porridge. I don't know what Jacob used to make that porridge. Ó ní ebi ń pa mí burúkú burúkú Hey, burúkú I burúkú. am feeling hungry. Ìyẹn ní kíni? What? Ebi kan lè máa pa yín ni o. You may just be hungry for. Fún mi ní pẹ̀tẹ́ yìí. Give me Ó this ní no porridge. no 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 Say no. no. Ẹ sọ fún mi wípé ẹ máa ta ogún bí yín lẹ́nu. Just tell me that you are selling your birthright to me today. Ó ní kí ni ogún bí mi Yes. ní ṣe pẹ̀. Oh my God, kò What- mọrú ẹ̀dá. Ibi tí mo What my pàìtì tí mo fẹ́ dì mú ń bẹ̀ birthright has nìyẹn. to do with this? This is where we are going. Because it doesn't know the type of image it was. Ẹlòmíì náà wà bí ngbà tí ò sọ lọ́wọ́ á lóhùn. Some, they are here when they don't know. Bẹ́ẹ̀ bá ṣáà ti ṣe fún wa náà ló dáa. If there anything that you do for us is okay. Ó mọrú bọ́lá ò ṣe dá ọ. You don't know how God made Ó you. fi ìyàwó ò fi ìgboyà sọ̀rọ̀ wípé You ó cannot be with dá God. mi I tẹ̀rù am made tí ìyanu. fearfully and wonderfully. Ẹ
Eliabu wípé. Eliab said, Mo mọ̀ wípé. I know that Nítorí wípé. because Kí ìwọ lè rí ogun. that you can, Lọ ṣe wá síbí. that you come here. Dáfídì dá lóhùn. David said, Ó ní bọ̀ dá mi. my brother, Kò wá nídìí tí mo does fi it wà. not have a reason? Are you ready to pray now? Yóò ṣetán láti gbàdúrà báyìí. We come, Nawọ́ rẹ sí pẹpẹ báyìí. stretch forth your hands to the altar. Pariwo pé tẹrùtẹrù lọ́dọ̀ mi. Tẹrùtẹrù lọ́dọ̀ mi. Nawọ́ ẹ̀ sí pẹpẹ. Stretch forth your hands to the altar. Má rò lọ́kàn rẹ pé ọ̀la yẹn ò lè lówó lọ́wọ́ o máa Don't lówó think lọ́wọ́ lọ́la that yẹn. that tomorrow you don't have money. Tó You o will bá have lè money. fi ìgbàgbọ́ gba nǹkan tí If you Olúwa can sọ yìí. claim what God said with Wàá wá faith, mi ò rí ọwọ́ I rẹ. don't see your hands. Are you tired? Ṣọ́rẹ́ ọ ni. Mi ò gbẹ dáadáa. I don't hear you. Àwọn tó pawọ́pọ̀ fi Those that ìṣòro sí join ayé mi. To put problem into my life. Fi agbára dá ìṣòro wọn padà. With power, set that problem. Fáá. orúkọ jésù kristu ẹ̀mí mímọ́ o olúwa o gbogbo àwọn tó pawọ́pọ̀ fi ìṣòro sí ayé In that name olúwa of fi Jesus, I'm expecting you. Dúà dúà. fi agbára Jésù. Olúwa wa. In Jesus' name we pray. Wà á ké lóhùn rárá. Shout in a loud voice. Ọwọ́ tó pawọ́pọ̀ fi ìṣòro sí ayé mi. Hands that joins together to put problem into my life. Nítorí tí a dá mi tẹrùtẹrù. Because I am made fearfully. Ẹ jáde láyé mi. Fáyà. orúkọ jésù kristu ẹ̀mí mímọ́ o ọwọ́ tó pawọ́pọ̀ fi ìṣòro sí ayé àti àwọn Ó dẹ̀ sọ̀rọ̀. nítorí adá. Dúà dúà. Jésù. Olúwa wa. In Jesus' name we Sí pray. àmì lẹ́ẹ̀mẹ́ta kí n gbọ́dọ̀. Say three amen. Ní orí rẹ. Place your hands on your head. Mẹ́ta ni àṣẹ yẹn. Three authorities to decree. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ wípé You that you know that dídá tá a dá yín tẹrùtẹrù àti ìyanu yẹn ti padà. Mo fẹ́ that gbọ́ as you àmì. have made fearfully and wonderfully have come back, I want to hear your amen. Mo pa á láṣẹ. I command Lórúkọ Jésù ti in the name of Násárẹ́tì. Jesus of Nazareth. Àwòrán rẹ kó jáde Your tẹrùtẹrù image should ògo. come out fearfully. Ejeka lebale sedi nebaku ne sedaka poleli ejeka le saseli ejeka le dumalau. Ọlọ́run nínú ìpè tó pín fún mi ni mo ti sọ̀rọ̀ jáde. Out of what you have given me, I speak out. Mo pa láṣẹ. I command Gbogbo àwòrán tó ń bẹ lórí ilẹ̀ all yìí. these images on Láti this èní ground lọ. as from today. Tí ẹrù tí ìyanu Fi ẹ lọ àfọlẹ́ gbé wọn nǹkan náà. rere sí. Ó kù ẹ̀kan báyìí. It remain one more time. Ọlọ́wọ́lá. Ọlọ́wọ́lá. Bàbá náà rẹ̀ o. Ẹ pariwo ọwọ́ Ọlọ́run. Ní sẹ́ni àpapọ̀ kéèyàn bá kú tẹ̀lé ayé. Mo pàṣẹ. I command Lórúkọ Jésù Kristi ti in Násárẹ́tì. the name of Jesus of Àṣẹ Nazareth. lẹ́ẹ̀kẹta yẹn rèé. With the authority for the third Gbogbo time. ẹ̀dá tó ń bẹ nínú ìpàgọ́ ilé Every ni. creation on Tí í this ṣe ọjọ́ ground kejì fífi today àwòrán ògo hàn. with the second day of Bí ẹ showing ti forth ń the jáde picture lọ. as you are Tí going ẹrù forth tẹ̀rù. fearfully, Tí ìyanu ti yanu. wonderfully. Àwòrán rẹ kó Your kó ìkórè ńlá image. wọlé. Bẹ́ẹ̀ ló máa rí lórúkọ bàbá. In the name of the Tí Father, ọmọ. Son, Tí ẹ̀mí mímọ́. Holy Ghost. Ẹ ṣàmìlà méjìlá kẹjọ kó. 12 amen.